ẹ̀yin èèyàn wa, orúkọ mi ní Ebenezer Okoye, àmọ́ ẹ lè pè mí ní Benny solar water heater. Àwa láti ṣe installation nǹkan tá à ń pè ní solar water heater. Àwọn èèyàn máa béèrè pé kí ni solar water heater náà? Solar water heater jẹ́ ẹ̀rọ tó ń sin omi pẹ̀lú ìrànlọ́wọ́ oòrùn. Ẹ wá wo solar water heater náà. Eléyìí là ń pè ní solar water heater. Ǹjẹ́ ẹni bó ṣe rí báyìí? Kí ni solar water heater? Táǹkì rẹ̀ rí. Tẹ́ wá wo inú bí ihò tó wà níbí. Nǹkan tó máa ń wọnú ihò yìí òun là ń pè ní evacuated glass tube. Evacuated glass tube ló máa wọnú bí. Iṣẹ́ evacuated glass tube dẹ̀ rèé. Òun ni nǹkan tó ń ṣe omi náà. Ẹ jẹ́ n fi evacuated glass tube náà hàn yín. Eléyìí ni evacuated glass tube. Gíláàsì dẹ̀ ni. Ẹ wo ihò tó wà níbí. Ǹjẹ́ ẹ rántí táǹkì tí mo fi hàn yín lẹ́ẹ̀kan? Glass tube yìí ó máa wọnú ihò náà. Tómi bá ti wá ṣàn láti ibẹ̀ wọ inú ihò yìí. Tómi bá ti ṣàn wọ inú ihò yìí, òun á wá pa gíláàsì yìí. Tómi bá ti wá pa láti ìwọ̀n títí ìlà oòrùn, bẹ̀rẹ̀ látàárọ̀ títí di ìrọ̀lẹ́. Omi tó wà ní táǹkì náà á wá gbóná gan ni. Tó bá ti gbóná, ẹ lè wá lo omi náà fún nǹkan tẹ́ bá fẹ́, fún anything tẹ́ bá fẹ́ lò fún. Ẹ lè fi wẹ̀, ẹ lè fi ṣe oúnjẹ. Ìdí tí glass tube ti fi wà pàtàkì ni pé òun ni nǹkan tó ń ṣe omi náà. Ẹni tó bá ra solar water heater kò nídìí láti ra inverter, panel àbí battery kó fi romi gbígbóná. Ǹjẹ́ ẹ rí kíní? Gíláàsì ni. Òun ló máa wà gẹ́gẹ́ bí inverter, panel àbí battery fún solar water heater náà. Ìlò solar water heater kò yẹ ká tiẹ̀ máa sọ̀rọ̀ pé báwo ni solar water á ṣe ṣiṣẹ́ náà. Ó máa ṣiṣẹ́ gan ni. 250 litres wà fún 5 bedroom duplex. Ilé tẹ̀ ń wò yìí, wọ́n máa install 250 litres capacity náà sí. Ẹ má gbàgbé pé orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ebenezer Okoye. Ẹ tún lè pè mí ní Benny solar water heater. Ilé iṣẹ́ wa dẹ̀ ní RODOTREP Integrated Services Limited. Ẹ lè pè wá ní ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tí ẹ̀rí tó wà on display lórí screen yìí. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Ebenezer Okoye. Àbí kẹ́ ẹ pè mí ní Benny solar water heater. We are RODOTREP and we are just good at what we do. Ẹ ṣé gan ni.